ó ṣògùn ẹ̀rọ òkú ẹ̀yìn òye ẹ dákọ̀ yín bàbá ọdẹ. Ògúnbáyọ̀. ẹ gbóhùn òkè díẹ̀. Ògúnbáyọ̀. Ògúnbáyọ̀. Ògúnbáyọ̀ kìíní. Ògúnbáyọ̀ kìíní. Ògúnbáyọ̀ Àlàbí. Bàbá bá lọ́kọ̀ yín ní sí ọdẹ. Akọ náà ń lò tó. Inú Ọlájí. Inú Ọlájí lẹ́ ń tọ́kọ̀ yín sí ọdẹ. Ògún àjọbọ. Bóò ló ti jẹ́ sí yín. Èpò Ògún ọmọ àpòkájù. Lánàá fojú rẹ̀ ọmọ àkàdé. Lọ́kọ̀ àwa ni. Lọ́kọ̀ yín ní sí ọdẹ. Ilé wo ni ilé yín lọ́yọ̀ọ́? Ilé Amúlékowó. Ilé Amúlékowó. Amúlékun owó. Ìsàlẹ̀ Ọ̀yọ́. Ìsàlẹ̀ Ọ̀yọ́. Ọdẹ ni yín o. Ọdẹ ni. Iṣẹ́ wo wọ́n fi yín sí láàárọ̀ ọjọ́? Láàárọ̀ ọjọ́. Iṣẹ́ ọdẹ ni mo kọ́kọ́ láàárọ̀ ọjọ́. Iṣẹ́ ọdẹ. Gbọ́ ìyá ni mo kọ́ṣẹ́ màálù. Màálù. Bàràndà màálù. Wà ń da màálù káàkiri. Bàràndà màálù. Bàràndà. Máa ra màálù. Máa rà á. Máa tún ta. Tí ìgbẹ́ bá wá yá, ẹ lọ gbẹ́. Kí làwọn ìrírí yín nígbẹ́ ní ṣísẹ̀ntẹ̀lé àwọn kan tó ju yín ti rí? Ọ̀pọ̀. Ọ̀yà torí ẹ̀ la fi wà. Nígbà kan. Bẹ́ẹ̀ni. Èmi àti dàdá àwa ń lọ gbé. Nígbà tá a kúrò ní igbó sàsàrà tán. Igbó sàsàrà. Igbó sàsàrà. Níbo ni igbó wà? Níwájú ni. Wájú. A mọ̀ pé wọ́n ti sa erin lọ́gbẹ́. Wọ́n ti ṣe erin lọ́sà. Àwa méjì náà ni. Èmi ru oúnjẹ tá a jẹ. Dàdá rù. Ẹsẹ̀ ń lọ ọ̀gbẹ́ ni. Dàdá rù bá. Tó àfi fẹ́ erin bá ṣáájú wa. Erin ṣáájú wa. Erin ṣáájú yín. Bá rè kọ òkìtì. Àwọn ọ̀bá tiẹ̀ wà, àwa ń lọ ti a ní. Tí mo wí yìí, àmọ́ fáàrí fúnjọ́ náà. Ọgbà wájú yín. Wọ́n fẹ́ jà. Tọ́ a bá ń lọ. Nígbà tá a fi pa àṣẹ́jú, ó tún lè kọ òkìtì kejì. Níwájú ẹnìkan ti sá lọ́gbẹ́. Dàdá àwúrò fa bí iná jò. Ọkùnrin ni. Bẹ́ẹ̀ jọ lọ. Mo di ẹlẹ́ẹ̀kẹta. Wọ́n fa igbá mọ́ mi lórí. Gba tá a fi wẹ̀. Bẹ́ẹ̀ fi rẹ̀ rù. Dàdá rẹ̀. Erin fa igbá mọ́ yín lórí. Dàdá ní àbá tí ẹ wá o kí n má fi tó fi kún fún ọ. Má jẹ́ a fi kún fún ọ. Má jẹ́ a fi kún fún ọ o. Bẹ́ẹ̀ ni. Má jẹ́ ó díjà o. Dàdá wá ní tó bá jẹ́ pé kò bá gbà mọ́ kí n dì mẹ́wù òun o. Mo ti ń sunkún. Bẹ́ẹ̀ ni Dàdá wá wí fún un pé àbá tí ẹ wá o káàmọ́ á tún fi kún fún ọ o. Ẹ bá padà. Bàbá tó sá erin lọ́gbẹ́ òní là pè. Òní ló sá lọ́gbẹ́. Òní ni ìgbẹ́ lòun máa dẹ ní ìgbẹ́ ló wà. Ìgbẹ́ ní máa dẹ. Nígbà tó wà tí wọ́n wẹ́ran kiri tó wá débi tí ilẹ̀ láfùdí dàálẹ̀ kankan. Mo ti láwọ̀ èèyàn lọ́rùn. Ń bá ń tọ ọ̀nà àbọ̀. Ń bọ̀ ìyá bàbá wa nílé bá. Dàdá. Ọdẹ ni mí. Ó ti mọ̀ pé erin yẹn ó ti pàdé yín. Ó ti pa wá lójú pé mo ti láwọ̀ èèyàn lọ́rùn. Tọ́ àbá délé ìgbẹ́. Gbòdì lálẹ́ àtàná. Dàdá pé gbé kan. Ẹ pé gbé kan. Gbòdì dijọ́ kejì. Ọlọ́run tó ṣe kan. Ẹgbẹ́ di méjì. Sáadé gbàtà ráàdé lè gbà wá méjì náà la lọ. Ọlọ́run pé ìná ọdún la bá bọ̀. Gbàǹgbà tá à ń kọ́ ń lọ Ọlọ́run ló yọ wá. Àti àìdúró lọ́wọ́.
àìdúró lọ́wọ́ torí àwọn ẹ̀wù tá a máa fi dẹ̀gbẹ́ ń gbà kò gbọdọ̀ kò jù báyìí lẹ́wù ẹ̀wù gbérí kútì tí wọ́n rẹ tí a bá ń bẹ lára wa obìnrin ò gbọdọ̀ dì mọ́ wa obìnrin tó bá dì mọ́ wa ò ní bímọ mọ́. Kò ní bímọ mọ́. Tá à ń bá ti ń tilé gbọ́ bá gbọ́dọ̀ bọ̀ tá a fi sínú àpótí. Ọmọ bá ń bọ̀ tó máa dì mọ́ yín kọ́. Àní tá à ń bá ti ń bọ̀ ń gbẹ láti bọ̀ sínú àpótí. Sínú ẹrù yín. Sínú ẹrù wa. Mélòó la fẹ́ kà? Ìrírí yín kan nù. Ìmí ńkọ́? Ẹ̀mí a wá lọ wọ́n ti ń pè é mo gbàgbé òkèlú yìí o àwa rí ẹ̀ẹ́dẹ́gbẹ̀mbẹ̀ nígbà tá a rí ẹ̀ẹ́dẹ́gbẹ̀mbẹ̀ ọjọ́ tá a kọ́ débẹ̀ ọmọ dàda ọ̀pá egbè kan. Ọmọ ìkejì yín. Ọ̀pá egbè kan. Ìgbàgbé ọkọ̀ yìí tó àbá àwọn tá a dé báyìí gbogbo wa la jẹ wọ́n ṣe sùfà àṣé wọn ò fáwọn ará àbálẹ́rìn. Wọn ò fáwọn ará àbálẹ́rìn. Tó àwa kó nígbà táwọn ọ̀pẹ ẹ lọ lébà lọ́dún náà bàbá ọlọ́kọ̀ yìí mo gbàgbé ọkọ rẹ̀. Ọmọ náà pé gbọ̀n kan jọ́ náà òun ò sì sùngbẹ́. Kò sùngbẹ́ àwọn wálé ní ọkọ̀ ló gbé wá. Tó má bàa lọ lọ́pẹ́ títí àbá lọ lébà a kù dọ̀dọ̀ lé bàbá òun. Ẹnìkan wọ́n bá ń lé ọ̀yà kì í tó fi ọ̀yà báyìí. Ẹ bá ń kan nígbà tó mú àdá fúnra rẹ̀ lọ bẹ́ ìka mẹ́rẹ̀ẹ̀rin báyìí. Ìka mẹ́rẹ̀ẹ̀rin báyìí lọ bẹ́. Fúnra rẹ̀ náà lọ bẹ́ra rẹ̀ lọ́wọ́. Fúnra rẹ̀. Kí ló dé? Bí a ti kọsẹ̀ ni. Ibi tá a ti kọsẹ̀ ni. Wọn fáwọn ará àbálẹ́rìn. Tó. Ìyẹn ti yà ládàáni kan jẹ. Nígbà ọjọ́ kejì àwọn lọ nígbà ó sì ṣe pé lébà kò jìnnà sí ìlú àwọn dókítà ń bẹ ńbẹ̀ ní bá gbé lọ dókítà. Nígbà ọjọ́ kejì a kò nù gbẹ́. Bá kó nù gbẹ́ bá ń pẹ́ ṣé ajá bá ń lọ báyìí ẹran bá ń lọ báyìí ajá ó sì máa lọ ni. Bẹ́ẹ̀ ẹran bá kú dọ̀dọ̀ tí ọ̀dọ̀ ọdẹ báyìí ọdẹ ò ní rí mọ́. Ọdẹ ò ní rí mọ́. Àwọn ará Ìwó láti ẹ̀ẹ́dẹ́gbẹ́. Ìwó lẹ́tí lọ dẹ̀gbẹ́ ẹ̀hún. Ìwó ọmọ odò ọba. Nǹkan bẹ́ẹ̀. Nígbà tá a ń lọ tá a kúrò ní wọ́n ní wọn nìkan da aṣọ ọ̀gàlà tó fi bo orí báyìí. Nígbà tí wọ́n padà lẹ́yìn wa ọgbọ̀n ẹnìkan ọ̀pá ẹran níjọ́ tá a fi dẹ̀gbẹ́ di ilẹ̀ sùn. Ẹnìkan ọ̀pá ẹran. Ìrírí yín kan tó nù. Ìrírí kejì nù. Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́. Àjọ kan tá a wá lọ gbẹ́ inú Ọlájí Ògún Àjọbọ Ògún ọmọ Àkùkájì dáná fojú rọ̀ ọmọ Àkàndé ìmọ̀ nígbà onírókò bàbá aláwo rẹ̀. Àwọn méjì náà wọ́n á lọ gbẹ́ àwọn méjì náà wọ́n mú lẹ́yìn àwọn ọmọ wọn méjì náà ni. Ilẹ̀ wà ń ṣú lọ báyìí ní à ń yìnbọn sí ẹ̀fọ̀n tó bímọ. Ìbọn wá kó tán ẹ̀fọ̀n ọwọ́gbó ilẹ̀ bẹ́ẹ̀ ṣú. Nígbà tó dijọ́ kejì bàbá ní ẹja rè mú ẹran yìí. Wọ́n wá tọ́. Ẹja rè mú bàbá lọ. Nígbà tá a dé pẹ̀sẹ̀ gbó wọn níbi ẹran ti wọ gbó ní. Àwa Búsàrí àtèmi náà wọ́n ní agbó ń papá o. Ká má wọ gbó o. Àṣẹ́rìn ò jìnnà. Táwọn òré lòun ó rè kégbó níwájú báyìí. Ẹni tó ta ẹran kọ́ máa tọ ẹsẹ̀ ẹran bọ̀. Ibi tí ń gbé ń forí gbé kìnìún báyìí tí ń tu ẹsẹ̀ ẹran. Bẹ́ẹ̀ bí ẹran ṣe mú un. Ẹran mú tí ẹran fi pátákò sá mọ́lẹ̀ lọ́dọ̀ balẹ̀ fi pátákò sá mọ́lẹ̀ ẹ̀fọ̀n.
máa ń pe láwóore ẹran ti mú òun o ẹran ti mú òun o ẹran ti mú àwọn ò lè tọ́ o nígbà láwóore dé ẹ̀yin ò lè lọ gbálẹ̀. nígbà láwóore dé tó yìnbọn sí òwò tẹ́ran ó wò ẹran wó lù ní ìṣẹ̀bà ẹran bìtìkùn bìtì òkú bá ṣe gbé àti ẹran tìtì ẹran ò ṣe é ti gbé ẹran kú tán ó ti mú bàbá tì í lẹ́sẹ̀ mọ́lẹ̀ báyìí. tọ́ bàbá láwóore bá pàwọ̀kùn bá so mọ́ ẹran lẹ́sẹ̀ lọ́ bá rí ìdè mọ́ igi ní wàá ń fà ní abẹ́rẹ́ ibi yọ ẹsẹ̀ rẹ̀ kú. níbẹ̀ la ti sàtàn torí kò lè rìn mọ́. kò lè rìn. kò lè rìn a sàtàn a kúnran a wá gbẹ́lẹ̀ ló wá kí ẹsẹ̀ rẹ̀ bọ́ báyìí a wá dáná lé lórí. nǹkan ń bẹ ńgbà kan a dáná lé lórí báyìí a sàtàn a wá kú. sóyè tó fẹsẹ̀ rìn. kò lè rìn. sọ́fẹsẹ̀ yẹn rìn. ó fi rìn. nígbà ọjọ́ kẹta la tó kú ńbẹ̀ fún rẹ̀ náà lọ fẹsẹ̀ rìn jáde. fún rẹ̀ náà lọ fẹsẹ̀ ara rẹ̀ rìn jáde. bẹ́ẹ̀ ni ó tún rìn wọlé pápá gbogbo ológun láti wọkọ̀ tá a bá rìn gbogbo ológun. lẹ́tì wọkọ̀ ọkọ̀ ilé. tẹ́ bá ń bọ̀ látòkò. oríṣiríṣi nǹkan ni ọdẹ máa rí. ìrírí yẹn kan tó ń. téèyàn bá ń dẹ náà lọ. bẹ́ẹ̀ ni. èèyàn lè pàdé nǹkan abàmì bíi iwin. ṣé ẹ pàdé iwin rí? ọdẹ tó bá dẹ̀gbẹ́ alẹ́ yóò pàdé iwin yóò ní ògbóòn ní orí. bàbá ń jọ́ tẹ̀ pàdé iwin kí ló ṣẹlẹ̀? yóò pàdé rẹ̀ ìgbàǹgbà tó ń lò ní ìjìlá rẹ̀ lẹ́tẹ̀lẹ́ àtòhun ẹnu wọ́n máa lọ ń tiẹ̀ ni. wọ́n máa lọ ń tiẹ̀ ni. ẹ wá lè mú wọn wálé. ìyá máa pa mí ìdájí ọba gbà. ẹ ti pa wọn rí? àlè parí ọmọ èké ni wá ìdájí ọba gbà tó bá gbẹ ní olúbẹ. ọmọ èké nìyí. ọlọ́run dà yín lágbàlagbà. àlè parí. àwọn bàbá ìrírí yín mi. nígbà tí ọba gbà. bẹ́ẹ̀ ni ìrírí yín mi. ìdájí ọba gbà yóò lọ náà ni. ẹ ti pa wọn rí. Ọlọ́run. ìrírí yín mi. ìrírí yín mi. ìrírí yín mi. ìrírí mi. àti nǹkan tí mo ṣe tínú mi dùn níjọ́ kan àdẹ̀gbẹ́ láti àbámẹ́jọ lọ́dẹ̀gbẹ́ tá a máa dẹ̀gbẹ́ ní oríko báyìí. àwa lọ àrèdè igbó ọ̀dọ̀ àwọn ṣàdó wọ́n pa ọ̀yà bíi ogójì nípa nǹkan kan. ẹ pa nǹkan kan. bẹ́ẹ̀ ni àwa méjì náà lọ rà bá wa. tọ́ àwa ń bọ̀ àwa ń wo abatáyé báyìí ibi tá a ti fi ẹran. fúlàní kan wà ń dáná bọ̀ ní òkè báyìí bá ń pẹ́ ẹ̀yin tẹ́ ń bọ̀ èkùrù ní ń bọ̀ ní ọ̀wọ́dọ̀ èkùrù ní ń bọ̀ ní ọ̀wọ́dọ̀ àtajá àti ẹ̀wọ̀n ní sàǹsáré rè é wọ́dọ̀ ẹran ọ̀jáde láì sí ilé tèmi lókè ọlọ́lá oníjà dúró ní ẹran ń bọ̀ ní bí ẹran ń bọ̀ yìí o àbájọ brazil dúró bá mi dúró wọ́n dúró lẹ́yìn gbọ́n bẹ́ẹ̀ mi dúró ẹran bá dé èmi lè kúrú kọ́ bá ìgbọ́n tí mo ti rù níbi ẹ̀kọ́ wà ẹ̀kọ́ ọ̀gbọ́n kéèyàn bá kọ́ ban tí ń bá ń yìn yọ̀yọ̀ sẹ́rí èkúrú dé báyìí ni mo gbé ìbọn tí mo gbé sí páà ìbọn pàṣánù. ìbọn pàṣánù. ìbọn yín bá pàṣánù. wọ́n tún á tún fi ké iwájú báyìí àfi kàá. ọba dún. ẹ bá pè kò lò. èkúrú mo bá pa mo gba àlejò mo gba ara àbá òdì kejì ní wá wọ́n pé àgbàtà ní kíní ilé ìṣẹ̀lẹ̀ rọ àgbàtà kọ dáre tí ń bẹ ní wọ́n ti ń pè ní àbá ṣàdó
ìgbẹ́ ló sì máa dẹ bí ọjọ́ mẹ́rin ní fi ń pààrọ̀ ọ̀dọ̀ mi. kí ló fẹ́? Ó fẹ́ àgbàta náà ni. Àgbàta. Ó fẹ́ kẹ́ ẹ fún un lóògùn ẹran. Ó ju àwọn èèyàn lójú pé bóòlì wọ́n ń gbé àtẹ̀wẹ́ ṣe tí ẹlẹ́tẹ̀ náà ń yìnbọn sí ìbá rẹ̀ ọ̀bá. Ṣóògùn lẹ fi pẹran ni? Oògùn kọ́ Ọlọ́run náà ni. Ẹ ti sin ọwọ́. Èyí á máa sìn. Ẹ wá sí di ìbọn náà. Béèyàn bá dijú tó bá yìnbọn sẹ́nu tí ń lọ yóò bá. Yóò bá. Nígbà táwa fi ń dẹ̀gbẹ́. Ní gbogbo àti bá gbogbo ẹ̀gbẹ́. Bàbá, ìjọ wo nínú yẹn dùn jù lóko ọdẹ? Ìjọ tí inú mi dùn, ọjọ́ náà ni inú mi dùn jọ náà. Kì í ṣe ìjọ kan nínú èèyàn máa dùn lóko ọdẹ. Ìjọ kan náà kọ́. Ìjọ kan náà kọ́. Èwo tó nínú yẹn dùn? A tún lọ ọ̀gbẹ́ tó ṣe pé a lọ ọ̀gbẹ́ àgbésọ báyìí. Lọ́sẹ̀lẹ̀ lọ. Gàlà méjì mọ̀ pa jọ náà. Inú mi dùn jọ náà. Yóò dùn o. Yóò dùn. Inú mi dùn jọ náà. Ìjọ wo lẹ lè gbàgbé? Ọjọ́ tí n ò lè nínú gbogbo kó jẹ́ ọkọ dẹ́dẹ́ lọ. Ọjọ́ tí n ò lè gbàgbé níjọ́ tẹ́ni ọ̀bá pa wá. A ó sì pa yín tán díẹ̀ lókù. Tí ẹ bá ṣe pọ́ la àwọn bàbá wa tí wọ́n fi wálẹ̀. Fi wálẹ̀ torí ohun ẹnu lásán kí dàdá fi fọ̀npọ̀n pé àbá tiẹ̀ wá o. A fi kún fún ọ. Ṣé ní gbọ́ràn ni? Ẹbí èèyàn ni. Èèyàn làwọn náà. Èèyàn lè rìn. Tí ẹ bá fẹ́ mọ̀ pé èèyàn ni. Tẹ́ni bá bọ́nú éékà kan tó tọ́ Jésù. Gbogbo ẹ̀ ni ó wà. Yóò wà gbogbo oṣù. Jésù mo sì ní dá mẹ́lẹ̀. Ẹ máa mi yóò kó. Yóò sì kó gbogbo ẹ̀ jẹ pátápátá. Ń gbọ́ bá kó lọ ìlú wọn. Ẹ wà déèyàn. Ilé ìta lọ́jà ni. Ilé ìta lọ́jà ni. Wọ́n bá bọ́nú éékà kan tẹ́yà erin méjì bá bọ́nú éékà kan sùn gbogbo ẹ̀ ni wọ́n fẹ́ kó tán. Gbogbo ẹ̀ ni wọ́n kó tán. Gbogbo ẹ̀ ni wọ́n kó tán gbà tí wọ́n fi ń bẹ táwa fi ń dẹ̀gbẹ́ o. Gbogbo olóògùn ń gbà náà ti ń wúwo. Kí erin ni. Tí a bá gbé su àwọn erin ni wọ́n kù. Ayin bàbá ọdẹ. Níjọ́ wo ni ìjọ ìbànújẹ́ yín lè dèṣe ọdẹ yìí? Ìbànújẹ́? Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ lè gbàgbé, bẹ́ẹ̀ ní sọdẹ mà. Ìbànújẹ́ díẹ̀, ìdùnnú dùn díẹ̀ ni. Ìjọ tí ìbànújẹ́ wà, ìbànújẹ́ náà sì tún kọ́. Àwọn ẹnìkan wọ́n jẹ náà alẹ́, wọ́n wá sá onígbó lọ́gbẹ́. Onígbó wọ́n sá lọ́gbẹ́. Kìnìún wọ́n ta lọ́fà. Ìbọn òkú. Ìbọn ọ̀bá dáadáa. Àwa wà ń lọ ọ̀gbẹ́, à ń lọ orí ẹ̀gùn lẹ́sẹ̀ àárọ̀ báyìí. À ń pe ọkùnrin ní Òní. Òní? Nígbà tí òun lọ ṣáájú, àwọn ò sì mọ̀ pé nǹkan ti mú ìṣe tó ṣe báyìí bẹ́ẹ̀ ránṣẹ́ kìínú rántí kí tó ti fìdí ẹ̀ jókòó báyìí. Wọ́n bá wọn là lórí báyìí ní sí nǹkan egun. Ẹran fún àwọn àlà lórí. Wọ́n gbá lọ́rùn mi gbá wọn báyìí tí àwọn là kò lè yánu kó bùdù. Kò sì lè yọ ọkàn náà. Gba àwọn tí ń fẹ́ ńlá báyìí. Ní sí nǹkan egun ń bá wọn là lórí báyìí. Tí o ti bà lórí jẹ́ báyìí. Àwọn èèyàn yà sọ́lẹ̀ ó sì sọ́lẹ̀. Nígbà ń lọ wọ́n ní dúró ó sì dúró wọ́n yìnbọn. Wọ́n wá pa bẹ́ẹ̀. Wọ́n pa ẹran. Sóun gbọ́ràn ni. Ẹ gbọ́ bàbá ogun láàpẹ. Ogun. Wọ́n ní dúró ó sì dúró wọ́n sì yìnbọn sí i. Ẹgbẹ́ náà wá bá wọn bí wọ́n ṣe tẹ́sọ̀rọ̀ rẹ̀ tán. Ẹni tí náà a gbé wálé bá. Wà á tọ́jú ẹ̀. Ẹ wà ń fi atúfà sí. Orí ìwò lè hun mọ́tò ikú. Orí ìwò lè hun mọ́. Bẹ́ẹ̀ èrè là ń pe ọkùnrin. Ẹni wọ́n máa pe ẹni tí ọmọ jẹ ògìdán kó wo orí èrè wò. Ẹni tí ọmọ jẹ ògìdán kó wo orí èrè wò. Èrè wò já mọ́sìn lẹ́yìn ẹran. Ọdẹ ni. Àwọn tá a tó rí.
èrè àbí nǹkan o sọmọ Ọ̀yọ́ ni. ọmọ Ọ̀yọ́ ni ọmọ ilé Olóṣùn ni. ọmọ ilé Olóṣùn ni. ẹni tí ọmọ ìjà Ògìdán. kó worí èrè wò. ó worí èrè wò. já má sùn lẹ́yìn ẹran. já má sùn lẹ́yìn ẹran. já má sùn lẹ́yìn ẹran. ọlágbára o. bàbá ẹ fún wa ní àjò Yorùbá. àjò Yorùbá. àwọn nínú àwọn oògùn tẹ́ ẹ ní ó jẹ́ bí iná káwọn tí ń gbọ́ yín yóò fi ṣe fàjẹ́. bẹ́ẹ̀ ọ̀yà. gbà lọ́wọ́ yín náà. yes sir. ṣe rí téèyàn bá pé kò sí irú òun. irú Ọlọ́run ni ò sí. Ọlọ́run ni ò sí. wọn kékeré báyìí náà. ṣe rí tọ́tà ń bá ń dáyàn láàmú. ń dáyàn láàmú ní sàǹsàn. rí ìwọ àtàrí tó tóbi. àtàrí tó tóbi. ẹ wàá yan ọmọ rẹ ẹni jọ dànù. a yọ kíní ẹ̀yìn rẹ̀ kó àwa yín ibì kan. ẹ wàá lọ. àwa lọ. tẹ́ ẹ bá ti ń lọ ẹ wàá dànù ẹ dànù àjí kalẹ̀ báyìí. a dànù àjí kalẹ̀ tá a bá ti ń lọ. ẹ tọ́jú àpáàdì. àpáàdì. ẹ bá lọ inú nǹkan tó kúnná lọ ifá àpáàdì fún ògún náà kan. ẹ rí ifá àpáàdì fún ògún náà kan. àpáàdì fún ògún náà. ẹ wá gbé sórí ìtẹ́ náà. ẹ wàá lọ. tẹ bá lọ tó bá kúnná. pẹ̀lú ògún náà. ẹ yọ ẹnìkan tẹnìkan ní o. láti pọ́kùnrin gbẹ́rẹ́ mẹ́sàn-án ní òsín lórí. orí. ìyókù yóò fi fọkọ. bọ́tà bá ń lérí ọ̀tá méje ní òkú. tó bá ṣe kó bá pààyàn èèyàn méje ní òkú ní ilé rẹ̀. gbẹ́rẹ́ mẹ́sàn-án ní òfìsí sórí. a máa ṣe nǹkan o. wọ́n láà ṣe nǹkan. èèyàn sọ̀rọ̀ ó pa. tó bá jóbi méje lọ́jọ́kùnrin mẹ́sàn-án ni. ẹnìkan nìkan ni. ìkan ẹnìkan ni. orílẹ̀ àtàrí kan tẹnìkan ni. kì í ṣe pé kí bóyá ajé ò sílẹ̀. bàbá ẹ dákọ yín lẹ́ẹ̀kan sí. ẹ dákọ yín lẹ́ẹ̀kan sí. Ògúnbáyọ̀. Ògúnbáyọ̀ kẹ́ni. Àlàbí. Àlàbí. níbo ni ilé ọ̀dọ̀ yín. ilé amúlékòwò. ilé amúlékòwò. ní ẹni. ní Ọ̀yọ́. Sàlẹ̀ Ọ̀yọ́. ẹ pẹ́ fún wa o. àmín. ẹ̀mí yóò gùn o. àmín. àní wáyé tí o. àmín. ẹ ṣeun. ẹ̀yin náà pẹ́ fún alágbá àṣẹ bàbá. ẹ̀yin ṣiṣẹ́ sí. àgbà yín ọ̀dàlẹ̀. ẹgbà lọ́wọ́ Ọlọ́run. ẹ ṣeun o. ẹ dàgbà. àmín. ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín o.